ẹ wá ẹ lè balẹ̀ jẹ́ o. ọba jẹ́ o. àbí kílẹ̀ pè mí sí ọ̀rọ̀ tó wà ń lẹ̀ yìí kò kàn mí bàbá ló hù wọ́n. ìgbà tí àṣírí yín tú sọ́wọ́ ọba dà lè fi wá rò pé èmi ló yẹ kí àṣàṣì ó rẹ̀. kò dẹ́ ń ṣe fọ́ọ̀tì tí ò bá yẹ bàbá ètò díẹ̀ sí ẹ̀kan sùn ṣé ń wòrò burúkú yìí ni màá wá máa ṣe kí. ẹni tí ò tó ni tí ń dènà èdè ní bá ń parí rẹ̀. ó ṣù ọ̀fẹ́ ni o ní. ó ṣù ọ̀fọ̀ yìí. padà níbi afẹ́ gbin OPC obi ti lálẹ́ ògùn bẹ́ẹ̀ o. tàbí ọkọ̀ mu nù. irú béèrè wo ni àníyàn. ṣé ọwọ́ yín náà ni ẹ ti ṣe òtóróró awọ ayé àbí kílẹ̀. àṣẹ ló lágbára àwọn ọdúnmọlẹ̀ àṣẹ bàbàdà. ṣé àdúrà tí mo ti fún ọ látẹ̀kan lọ́sẹ̀sẹ̀ sàṣẹ lé lórí. tí o máa ń ṣe kó ti ya wèrè padà ò ní máa sọ fún mi pé mò ń pe bàbá kó kúrò fún kí ni tèmi àti bàbá kó kúrò. àdàbà wọn wá gbòòrè wípé ẹlẹ́mi bá dùn gbọ́ ẹlẹ́mi sì gbọ́ òun náà fi skóòpù sí ni. wọ́n múra kankan wọ́n pariwo kéde ọkọ mọ mi lẹ́ka bíbẹ̀ kọ́ wọ́n fọdẹ lọ mi ìwọ tiẹ̀ ló dé yìí lọ́jà ń gba omi kọ́ mu. òun yóò bá rúmọ̀ lẹ́tàn yìí. padà wá mú mi. tí wọ́n ló gbé wo ni. torí sẹ́kọ̀ ọ̀gá ni kíkú. àgbẹ̀lẹ̀gbẹ̀ kì í sẹ́nu lẹ́ẹ̀mejì ọjọ́ mẹ́tù bá fojú kẹrẹ́ ọjọ́ náà nígbà òní ní kọ́ sẹ́kọ̀ gbọ́dọ̀ dọ́là. bàdà adékọ́ ọmọ dojú ta wò wọ́n bọ́ ti dojú ta wò lójú àwọn ọ̀bẹ̀rẹ̀. ẹ̀jẹ̀ òkú àwọn ọmọ ilẹ̀ ń tẹ̀lé ẹ̀jẹ̀ òkú bàbá ìbílẹ̀ mi jẹ́ o. ta ló sọ gómìnà ò ní làákàyè ọmọ yìí gbẹ́ o torí ọ̀rọ̀ tó sọ yìí òdodo ni gbogbo àṣírí ayé pátá eré kéde burúkú fóònù pẹlẹbẹ tí mo dájọ́ orí ẹ̀ lọ́wọ́. Purchase your tracks today. MC on the mix. Irolabi, Omolabi, ó máa ti parúkọ ẹ̀dá, ó ti di Irolabi, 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 àtúrọ̀ tàbí èlùbọ́, ó ti di Irolabi, Irolabi. Sànbẹ̀sùn fàkúrọ̀ rí ìwà ẹ ló mú ẹ̀sùn kígbẹ́ Irolabi, Irolabi, àtúrọ̀ tàbí èlùbọ́, ó ti di Irolabi. Pásítọ̀ Irolabi, àlùfáà Irolabi, olúwo Irolabi, ìwọ ni mẹ́ta lọ́kan Irolabi, irọ́ bá lọ lógún ọdún. Ọjọ́ kan ló ti tọ́ àbá Irolabi, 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 àtúrọ̀ tàbí èlùbọ́, ó ti di Irolabi. Mo bá sọ̀rọ̀ tó tún pòwe ẹyẹ wò, torí ó lè jẹ́ Irolabi, Irolabi, ó burú púpọ̀ ó lè dá lérú Irolabi, ó lè parọ́ fún bàbá kó fi kó bọ́mọ Irolabi, ó lè parọ́ fọ́kọ kó fi kó báyà. orí ẹ. Ojo. Labi, káwọ́ dùn ọ́ sùn. Kí lára lé fẹ́ mu? Kí la bí ó bá ara bí ó tà wá látẹ̀kan? Fún náà ní ṣe gbígbà pé òun ewu ni ní ọlú ẹ̀ lọ́nà fún yìí. Wo ọ̀wọ́ abára bí ọ̀tà wa ilé ibú la bí ọ̀pá mi gbogbo ìwúlé ìjẹ́ náà ní fi hàn lọ́rùn yìí abára bí ọ̀tà wa. Ọ̀gá omi náà Labi látẹ̀kan. Ẹ wo ṣe rí ọ̀dọ̀ yáhùn èrò má pọ̀ ń bẹ̀rù débi pé bí ilẹ̀ bí ẹni ni àtọwà mi lọ. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ mi ọ̀sán òun
lórí burúkú ọmọ ló fẹ́ yà kó bá wọn bí ọ̀tà wá látẹ̀kan ló wá lọ bí ẹ̀mí ìyá Aláró ó lò sí ọmọ ló fẹ́ yà ọlọ́run yóò jèrè. wọ́n jẹ́ sọ́wọ́n gbàjú ọ̀dẹ́ júnior mi ni ó wúlò. ẹ ò mọ sẹ́nà ló jẹ́ ká máa rán ṣẹ́ káàkiri tó bá mọ sẹ́ni ò ní rán ṣẹ́. ọlọ́run yẹ jèrè sẹ́yìn. ọmọ lọ jòkó. Labi ọ̀gá. omi ni kí ló ṣẹlẹ̀. ọ̀sẹ̀rẹ̀ má pọ̀gá mi o. ọ̀gá. ẹ gbà yàrí. inú ẹ mú mi rà ẹ má fi ẹ fẹ́ fi sísì nù ẹ̀hẹ́ mu tẹ́ mu. ọ̀gá lọ. Labi ọ̀gá. Labi rè. inú mi ò lọ inú. ọ̀gá. inú mi ò rọ. ọ̀gá. kí ló fọ́gà kí ló ṣé ìwọ kọ́ ló oúnjẹ fún wọn ni. kí ló fi sínú ọjà fún wọn. ló fi sínú oúnjẹ ta ló lọ oúnjẹ wá fọ́gà. ọ̀gá omi ìwúdà inú mi ò ìwúdà ọ̀gá yẹn ẹgbà omi ìwúdà. ọmọ Labi ó máa ti parúkọ ẹ̀dá ó ti di Irolabi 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 àtúrọ̀ tàbí olùkọ́. Labi amójèrè àwọn ọmọ rẹ o. Labi. wẹ́rẹ́ wọ́nu èrì rẹ̀ burú ní èmi ní wẹ́rẹ́ wọ́nu. bá mi yín. orun eléré bú wo ló sùn sí àyìn. ẹ̀ẹ́dẹ̀ fi yín da aláyọ̀ tó lọ́ọ̀ yẹn ńlá lọ́wọ́ nù. alẹ́ eléré bú wo lọ ńlá. sẹ́yìn Labi kí ló ń ṣe lédi wòyí tí gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ti lọ bí sẹ́ lọ sún orí búkà lẹ́yìn àyìn. ẹ tí gbọ́. pé kí ni. tuntun ti dé. kí ni tuntun tó dé. orí ọ̀gá wa látàná. tó bá rí ọ̀gá rẹ̀ ṣé èyí ò ní kí wọ́n má lọ bí sẹ́. èmi ò lè lọ bí sẹ́ o gẹ́gẹ́ yìí kò sẹ́ni kankan tó kọ yẹn ọ̀gá tó kọ wa náà ni òwò àwọn lórẹ̀. àwọn tó kù gan gbogbo àwọn tó kù bẹ́ẹ̀ mi gan ni kọ́ wọn. kúnlẹ̀ ojú wọ̀ lọ́bẹ̀ kó máa lọ kọ́ wọn tó kọ́. ráyè tó wà ní èyí tí fi máa kọ́ wọn ó sì máa sùn. ojú tí mo dì sẹ́yìn ilé bàbá rẹ̀ náà ni. kí n tó lajú kó o tẹ́jú kiri kó o ti kọ́ ní sọ́ọ̀bù. ẹ̀gbọ́n ọ̀gá náà ló dé o. àwọn náà ní káwọn aṣọ fún pé kò sí ibi iṣẹ́ lónìí ni ẹsẹ̀ ojàre. kàbọ̀ wá bá ń tẹ̀. Bàbá Labi ibi tá a ti ń gbé tọ́jú ọ̀gá Labi tó jẹ́ àbúrò tèmi ibẹ̀ láti jẹ́ àmọ́ pé oúnjẹ tí àbúrò mi jẹ gbẹ̀yìn ni ló ṣokùnfà àárẹ̀ fún un. Labi ló sì là ń jẹ wá. ẹ fi mílẹ̀ ẹ jẹ́ kí n farabalẹ̀ fún wọn lésì ọ̀rọ̀ wọn ẹsẹ̀ ojàre. sẹ́rí nígbà tẹ́yìn ní oyè ìgbà tí oúnjẹ tọ́gà jẹ kan yìí yẹn náà ní kìíní ti ṣe wọn ṣé wọ́n sọ fún mi pé mo fòkù sí. kóró gbá lẹ́nu. ẹ kọ̀ létí o. Bàbá ewé tí ń bẹ lára su òun la fi ń bọ̀wọ̀ kẹ̀kẹ́. bí bẹ́ẹ̀ kọ́ tí ń bá bo Labi bì bí irun. má bínú dákun ṣe sùúrù ń bọ̀ Labi ṣé bí wọ́n ṣe rúbọ́n náà ló ṣe jẹ́ lóòótọ́. èmi jẹ́. ó sì sọ̀rọ̀ sí dákẹ́jọ́ wá sọ́ọ̀bù kọ́ni. sọ́jú mi kọ́lọ̀ ká ṣe wọ́n sẹ́ni. ó di ti o sọ́ọ̀sì èrè. wọ́n kẹ́ máa ń bọ̀ sọ́ọ̀bù náà wọ́n ní tí gbogbo egun bá tẹ̀ ń lé ní lóko yẹn gan sọ́yẹ pápákọ̀ tiẹ̀ ni. ògbórí rẹ̀ burú. sórí ẹ̀jẹ̀ kí n sọ kí ni kàn yẹ ọ dìde ọ lọbẹ o Ọlọ́run ní tèmi olóko èèyàn lọ́rùn o ọlọba ọ̀gá rẹ̀ wọ́n ní ọgbádùn wà lọ́wọ́ Ọlọ́run jẹ fún. dé ọya ẹ má mú lọ. ẹ má jà sí bá. wọ́n má ṣe kíni ní kíni. àní ẹ̀yin náà ẹ ṣe ń wọ rẹ ẹ mú rẹ. ẹ̀bẹ̀ láńdọ̀sì kẹjá kù Ọlọ́run ò ní bàjọ́ rẹ jẹ́. ẹ̀lẹ́ wọn dákun ó lọ fún àwọn ẹ̀yìn ẹ̀sẹ̀ ní ẹ̀rọ bẹ̀ ẹ̀já gbé. má wulẹ̀ gbé má gbé filẹ̀. ẹ máa wú lọ ẹjọ́ gbé. èmi àti ẹ̀lájọ́ ń kọ́sẹ́ mo mọ̀ wá rẹ̀. mọ́ ọ́. ọmọ àlè ó bà tèmi jẹ́. bó bá ti mú báyìí kó túbà kó dùsẹ́ lára rẹ̀ kára rẹ̀ ó balẹ̀ tó tútù báyìí là á balẹ̀ olúwẹ̀rí bá díẹ̀ bá jẹ́ tiẹ̀ báyìí tutù ní kára rẹ̀ ó balẹ̀. ara rẹ̀ ó balẹ̀ sáàmù eléyìí náà. ẹ̀yẹ̀ wo sọ orí wọ wọn ní wọlọlọ ìbá ara oúnjẹ wà bọlọ ti rí oúnjẹ tó gbé fọgà rẹ jẹ. ṣé mi lè rán. tẹ́lẹ̀ ìgbádùn báyìí. àwo ẹ sá bólógun ṣe ń sá ni ẹ kì bólógun ṣe ń kì kò ní dáhùn. níbo la ti rí oúnjẹ tí ọgbẹ́ fọgà rẹ jẹ ọ̀n bíbí pẹ́ ṣe ìwọ nù ìbá ẹgbẹ́ méjì ń bí ni. ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìjẹ̀rú mọ́ ẹ. ó tọ́ ní ìjẹ̀rú mọ́ ẹ. ó tọ́ ní ìjẹ̀rú mọ́ ẹ. fílẹ̀. ní parọ́ ni orí kaṣẹ́ orí rẹ̀ ni jẹ́ ìṣọ fún ọ
tí o bá jẹ́wọ́ nísìnyí fi yí ọ pé ilé ẹ̀kú bá ńlá ti jẹ́wọ́ àrùn. sẹ́rí n tà ń sọ náà ni sẹ́rí oúnjẹ tí ọ̀gá jẹ tẹ́jẹ tẹ́lẹ̀ mi mọ̀ rà fáwọn ọ̀rọ̀ ya sílífàdà tí mo ló jẹ ní ọ̀nà ṣọ́ọ̀bù wa náà mo ti rà fún wọn fa. a sọ pé. bọ́ àìdé ó ní kì í ṣe oúnjẹ oríta gbọ́bọ̀ ló ti jẹ́. sẹ́rọ̀ ọmọ burúkú lọmọ yìí òun ló ra oúnjẹ fún un yóò ṣe máa sẹ́nu yóò ṣe máa sẹ́nu. wo bí jẹ́jọ́ kiri kan fún ọ ilé ẹ̀kú ńlá ti jẹ́wọ́ àrùn o wọn ìṣeré bí o sọ́ọ́rí ó ṣòro ní tó o bá jẹ́wọ́ bí tó o ti rí oúnjẹ torí àwọn orúmọlẹ́bí jẹ́ mi pé ní tọ́gà rẹ̀ jẹ yìí oúnjẹ oríta mẹ́ta ni èyí ò sì ní tó oúnjẹ oríta mẹ́ta títí ẹ̀ mọ́ta wọ́n ti tẹ̀ bá rẹ̀ ta báyìí mo lọ ti rí oúnjẹ o. ìṣẹ́dọ̀ gàtẹ́ ìwé oúnjẹ kújẹ òsì mọ́ ni wọ́n ìfẹ́ sọ gbé ẹ má bínú pé bàbá ṣé o fẹ́ máa parọ́ fún mi ni jẹ́ ìlú fún ọ sí bọ́ọ̀ bá jẹ́wọ́ ní tó ṣẹlẹ̀ ọ ya wèrè o. ṣé wèrè gangan. ṣé ọmọ ìmú mi ṣe ni. awo ó yàgbọ́n lọ́mọ́ràn bí bàbá ẹ̀ náà ṣe ń ṣe nù. wọ́n ilé gbẹ́sì Babalabi o Babalabi gẹ́gẹ́ nìkan bọ́ sọ̀rọ̀ sí Babalabi o. ilẹ̀ ìyá ó dé pẹ̀lú pẹ̀lẹ́ jì wọ́n fi nǹkan bala ń ṣara rẹ̀ ó balẹ̀ ẹ̀yin ìyá mi ò sọ. apẹ́ni àwọn akólógìdì ọ̀hún ẹ dúró ẹ̀yin ilẹ̀ ń parọ́ o. awo tí ọba ṣe ẹ̀yà wẹ̀ ẹ̀dá burú tèmi gbádùn náà. àwọn ìyá sùmọ̀gá mọ́ ti pè wọ́n sọ́wọ́ tí wọ́n lẹ̀. ọ bugi jẹ tààrà tí o bá jẹ́wọ́ nísìn. ìyá tó ti ní wèrè inú ìwèrè ń mú bẹ̀rù kì í sẹ́yìn o nígbà tí mo fẹ́ lọ bá oúnjẹ nígbà tí wọ́n lọ ṣe. abẹ́yẹ mi nìkan máa wà níṣẹ́ ni àwọn senior wà ń bẹ àwọn junior wà ń bẹ wọ́n rí ẹnìkan náà wọ́n máa gbá bọ́ọ̀lù lù ẹ̀ lọ́wọ́. èyí tí ń bọ́ ga wa lọ náà làwọn ènìyàn ti ṣètò rẹ̀ kalẹ̀ yìí sẹ́rí ẹ̀yin tẹ́ ní ẹbọ yìí ọ̀rọ̀ yín ti dayọ̀ torí igúnnugún náà lọ́yàn ọ̀gá náà tẹ́lẹ̀ bá wọn da ilé sínú ọ̀rọ̀ yín ti dayọ̀ ẹbọ ti fi ẹbọ ti gbà torí igúnnugún gan ọ̀lẹ́ ọ̀gá fúnra wọn náà tẹ́lẹ̀ akálàmọ̀gbò ní ọ̀gá bá wọn da ọbẹ̀ sí bíbí. wọ́n fọ́ kínní fa àwọn ọdúnmọlẹ̀ náà lo wọ́n fa ikú la ìyẹn káwọn kó lè sínú ẹnu ẹ̀yin rúmọlẹ̀ èèyàn bíi yín náà ni o àwọn ara yín náà lẹ́fẹ́ ni ó jẹ́ mọ́ owó wọn wúlò fún mi wá èmi tí mo fẹ́ ra nǹkan tí mo lè panu tẹ́lẹ̀ owó yìí yóò wúlò fún mi fi ra nǹkan tí mo fẹ́ rà àpò kan tán yẹn ọlọ́run ti wò ọ̀gá gúnugún bá lóògùn lé o ọ̀gá àkàrà mọ̀ ṣé o ráyé báyìí. o sì fẹ́ pọ́ ọmọ ìyá mi. ẹ̀ṣá ni sùúrù fọkàn rẹ balẹ̀ ṣé o rí ewúrẹ́ tó bá da fánù báyìí irú wọn náà là á fi kó fá. ọ̀gá náà ló da fánù àwọn náà lẹ́ẹ̀fi kó ẹ. ọmọ wo ni mo lò sí tani da fánù. ọwọ́ yìí dùn yẹn. olóró pé wọn dúpẹ́ pé wọn gbọ́n kí n mú ẹ̀rọ lọ́rọ̀ pé wọn á ṣe yàn ní. jẹ́ ń sọ fún ọ ìwọ tó lọ lè gbé ẹbọ lórí ìta mẹ́ta òrùsùrù mẹ́ta ìwọ yìí náà lọ lè gbé ẹbọ ń padà síbẹ̀ torí ẹbọ tó gbé yìí ẹbọ fẹ̀mí rẹ̀ mí ni tí o bá sì dá a padà síbẹ̀ ọ ya wèrè ni o gbé èmi ò gbé ẹbọ ọ ní lè gbé àmọ́ ọ lè gbé níbi tí wọ́n ti gbé sí ọ̀dà fọ́gà rẹ̀ jẹ ẹ kò sí ọ̀nù bẹ́ẹ̀ ni kò kú jẹ ni tí o bá já wèrè tí o bá fi lè já wèrè láàrin ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún kọ́ tó délé yín má pè mí ní awo mọ́. tẹnumọ́ wèrè. Lábí eyín rẹ̀ ò fẹ́ burú tí orí ọba fẹ́ burú ọgbọ́n tí bàbá ń wí ni o bàbá ìpèsè ọgbọ́n. ẹ gbèrè yóò èyí tí èmi ó kàn bá wọ̀ sọ ni wípé kó mọ̀ bá dààmú òpòjù sọ fún un òní ò gbẹ́bọ o yóò bá gbé ẹbọ òun ara ọmọkùnrin yóò lè yá. ìní lè gbé ẹbọ òun o ẹ̀sìn wẹ́wẹ́ lómi bọ̀. ṣé ìlú ọ̀fẹ́ burú o lọ́dọ̀. ẹ kò kí ni ọwọ́ yín tí ń dúró lọ́wọ́ wọn má fi kàn mí o. sọ ọ fẹ́ jápò ọ fẹ́ sọ̀rọ̀. mi ajumilẹ̀ yìí ní lọ ajumilẹ̀ ẹ̀kẹ́ni yóò rí ìjẹ́ ìjọ pé ipá rẹ̀ ò lè ká mi bọ́ ọ fẹ́ mú lálágídí mo lè gbọ́ ọlọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́ kí ni tí ó rí. kí ni o jọ àwọn ọmọlẹ̀ ní ká máa fi kàn mí ẹ̀rú bà mí. sọ fẹ́ gbọ́ ọfẹ́ o ọkọ̀ o ọ gbé ẹbọ torí wọ nìkan lọ láǹfààní àti pé torí wọ lọ lè fi ọwọ́ rẹ gbé ẹbọ bí tí wọ́n gbé ẹbọ sí tí ń bẹ ń bẹ nù. kí ni. ṣé tí n bá gbé bọ̀ kàn mí sí.
rí ẹ ló yí ẹ̀bọ́n gbọ́ bẹ́ẹ̀ tí ń béèrè lọ́wọ́ tèmi tó ń bá gbé ẹbọ ṣé ìkankan òdì ṣe o mọ́ bí mi eré ẹ̀ dàrú ńgbà tó bẹ́ẹ̀ lè gbé ẹbọ mi tí wọ́n gbé sí ṣé ọbẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tí ń bẹ́ẹ̀ pé ṣé ń bá gbé ẹbọ yìí o ìkankan òdì ṣẹlẹ̀. inú kúlà mo dá sí ni. bó bá wù ọ́ kọ́ lọ rí kọ́ bọ̀ rí tó bá wù ọ́ kọ́ mọ́ lọ rí kọ́ bọ̀ rí eléyìí mo kàn tèmi pé wọ́n lọ gbé ẹbọ. ìgbẹ́bọ. ètè wo ẹyìn tí ẹ fi pèlò ẹbọ ìgbẹ́bọ. ọlọ́lẹ̀ wá ẹgbẹ́ wa kí ló ṣe. awo ẹnu mi. kí ló ṣe. ilé mi kọ̀tà Lábí okuti. tó dákú ni. kòkú tó dákú ni àbọ̀kú. kòkú Lábí. Òkú òkú ni o, ẹ̀dùn mi lajẹ kú, ẹ̀jẹ̀ kú. Ẹlẹ́dàá mi o, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, astaghfirullah. Kí ló ń ṣe wọ́n tó fi di pé wọ́n gbé wọn lọ sọ́sibítù? Ṣé o mọ̀ pé látàárọ̀ yẹn ọmọ Igbo tí wọnú lé yìí wá? ATM mi rí, owó mi rí. Ẹgbẹ́ ṣojú yín náà tẹ́lẹ̀, olówó lálá ní wọn gbowó lálá. Ẹgbẹ́ ṣojú ṣé kí n ka ni àbí kò ní ìtì? Eléyìí tún padà, báwo ló ṣe máa padà? Ó máa lọ papọ̀ ni. Ẹ dákun ọ̀gá ńkọ́. Wọ́n wà lé ẹ wọlé kẹ́ lọ sílẹ̀kùn bá wọn lórí. Wọ́n sì ń lé. Ọgọ́sì náà yín sí mi. Ayé yín ṣe bàjẹ́ báyìí náà. Tọ́lọ́run kọ́kọ́ dìde. Má jẹ́ kí n dìde, jẹ́ kí n wà báyìí. A ní kó dìde tó fẹ́ fi dọ̀bálẹ̀ ṣe mí léṣe ni, tó fẹ́ fi dọ̀bálẹ̀ sọ mí lẹ́nu ni. Wo jẹ́ kí n wà báyìí. Tẹ́lẹ̀ bí bá ti mẹ̀rí jẹ́ lẹ́bi, wọ́n ní kò ní pẹ́ lérí ìkúnlẹ̀, àmọ́ kì í ṣe bí irú tèmi. Ṣé oúnjẹ tẹ́ gbé fún mi ní àná? Ibi tó ń jẹ òun dùn dé, mo fẹ́ lè gé ìka mi jẹ pọ̀. Ìdè, ó sá máa exaggerate kan ní. Ẹ wo, kí lẹ̀ tún wá kí lẹ̀ sọ. Mo ti mọ bó ṣe ń lọ. Eléyìí àjọpín ni. Báwo ni ẹ ṣe dé bó ṣe ń nà bó sí mi nìyẹn o? Wọ́n ní kí n kó owó mi wọ́n ní irá. Wọ́n náà ti kówó fún ẹ, kí nìkan tó wà sílẹ̀. Ó ṣe kí ni? Wọ́n á ṣe kówó fún wọn. Báwo ló ṣe máa kówó fún wọn? Mo ṣe padà kówó fún. Ó ṣe kí ni? Ó ṣe lẹ́tàbí orí àmì ẹlẹ́kọ̀ọ́ wa. Sìkàsìkà gbàgbé ọ̀la, kò mọ̀ pẹ́ sàn bọ̀. Ẹ̀sán ló wá dé yìí o, wálé. Bẹ́ẹ̀ bí ń béèrè kan, ọjọ́ ọ̀la yìí tó máa ń dà. Ṣé ọjọ́ tíjọba tó wà ń bẹ̀ yìí bá kúrò ní àbọ̀jọ́ táyé bá parẹ́? Ìbéèrè dẹ̀ ń bí mi yóò yé mi. Ẹ yánu, ẹ̀yin kò mọ̀ gbàtà yín máa ta torí kò tiẹ̀ lè ta mọ́. Ọmọ Igbo, ìwọ àti ta ni? Àwọn kìsìnàpù àwọn láwọn fẹ́ kìsìnàpù yín. Má máa fi kú wá ẹ kiri. Kò tí ì ní ìsìnkẹ́ fi kú wẹ́ mi, ọlọ́wọ́ bá mi spare life ti yín náà o. Hey, good. Ó máa ti parúkọ ẹ̀dá, ó ti di Irolabi, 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 àtúrọ̀ tàbí èlùbọ́, ó ti di Irolabi, Irolabi. Sànbẹ̀sùn fàgbọ́rọ̀ rí ìwà ẹ ló mú ẹ̀sùn kígbẹ́ Irolabi, Irolabi, àtúrọ̀ tàbí èlùbọ́, ó ti di Irolabi. Pásítọ̀ Irolabi, àlùfáà Irolabi, olúwo Irolabi. Ìwọ ni mẹ́ta lọ́kan Irolabi. Irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ló ti tọ́ àbá Irolabi, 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 àtúrọ̀ tàbí èlùbọ́, ó ti di Irolabi. Bó bá sọ̀rọ̀ tó tún pòwe.